Haleluya. Mudah gugur lah cebra pada siapa dulu. Moye, imo mimi ayida dimi, ebo ati aburu ore, shuba mimo ipe mimi ota. Bosileje ipe wa mi oda, oko wike fe mi non, imo mapu wa mi oda. Shuba moye yego fun ife se ne fun mi. Ori ti awa nibi ni akoko to ku yi lati ko o so nipa omo ati ese omo ati ese omo ati ese opolopo se gbo nipa ori yen ni to to sugbon o dubi pe Fakunle ti kuro nbi ori yen o gba mi boya bi 6 months ki to compose eto enikan ni ki lo de idi ni wi pe nigba ti mo pare kuroze bi mo se sori kan seyan ba bi mi pe bawo ni mo se compose ma ni ko ye mi mo sha mo wi pe olorun to ni fe mi o pe wa sugbon to ba tu akoko kan papa nigba ti mo pa ko si mo pare kuroze to ohun ti mo ni mi ni se mo ri pe mo ba ara mi ninu e pada to ba tu ya ma tu po npe ekun ma tu sukun pe this thing I don't want to see myself doing it again. Igba tin ba tin need decision yen lo kan mi pe I want to do it again. Igba yen gan latun wa buru si. See, one thing in this life is whenever you see yourself as vessel of the Lord, to mo wi pe ohun elo nla lo je niwaju Olorun. Ma resi pe ogun bo. Mo ma so nkan kan wi pe ti Satani o ba ri ogun ninu aye omo logo. Ogun le ma ja. Se ba ri omo yala ni okorin obirin o si kere ni abi o dagba te ri wi pe o nse ohun ti o teyin lorun ogo wa ni inu e se ri ohun to tun wa fọrin ni wi pe Satani tun ma gba ona mi to je wi pe omo ta n so nipa eyi a wu iwa to da niwaju obi niwaju eyan sugbon ko ro e ohun to n se ko si eniyan sugbon iwo kan ta n wo ni oke sili ta wo ri ti olorun se n wo wa yen iwa e buru go. This is my mommy and I have so many, let me just say, biological parents, spiritual parents here. Well, me ne waste time wa sugbon iwo ba yi ti ma so I will say it out. Omo ati ese won ni ma na mi legba ki n tun mo ese olohun o pa mi run. Emi ni mi o fe gbese laaye ati leyin re ni omo wa. I call upon the Lord nipa ti o de level kan ti mo mo wi pe ohun ti mo se yi ko wu mi pe ohun ti mo se yi ko wu mi be ko wu mi lati ma se sugbon ese o gba o ko wu mi lati se ko wu omo lati dese sugbon pa mi mora ki n pa irun loruko ti ese je mo wo mo nipa mi sugbon ti si esu ti Satani ti ese ba ti ri wi pe ogo kan be nibe awa ona lati make sure pe ohun pa ogo yen run mi fe mo ye awon to ti lo sugbon I believe in one thing pe eyin te wa ibi te se gbo mi si this is your time ona le pe. I don't want to know the age you have. I don't want to know boya 80, 90, 100 ema duro ti si especially the youth in the house ema duro de igba ti ore yin te jo rin ba to ya were ki yin to si. I'm telling you the truth about my life. Ema duro de igba to ma ti so wi pe boss e ma ti ku ko to wo pe te eni ta si jo lo show lana eni to ti mo si gbo boyfriend e soro lana igba yen ni yellow bi a to si pe ah ko ma si di pe mi na wa ku a wa gba Jesu a gidi I've passed through many worst parts in my life. But I know what it is. I'm here this evening just by the grace of the Lord. Oh, see you by story of faith. See you by story of faith. Hey, see you by story of faith. If not for the grace of God today, me and mommy see me about one by my son. Mi ti di orun re sugbon se se ko je wi pe ogo yen a ti gba lowo ofin fun elomii ba ti ma po yorun kaakiri ife oluwa lo soro ni toto ife oluwa ni mi I gave myself that name ma mi re ni di agangan ni orukọ mi
But I believe one thing, we are not only fair, we look at you. Oh. She's very old, yellow. Me or tea, never she don't love it. Sherry Satan, I don't want to be. Emma Sophia called me, Guru called me a guru. Oh, guru, she made me go puja. Only my house, see that in a job way. Hey, was not two or three weeks ago. No, it was 2 weeks ago. And what that the uncle meeting with that the video, and by that the video. A big come of my uncle, who I mean, coming back in the middle of the same. Oh, my Lumini. He has never raised his hands up to fit me. She put my uncle, let me all the law to talk. She put money, let's say, money. Now, this is one money. Satan is to repay the ready move. Oh, to my law coming. We pay our money, Martin, if you can, we pay two battery or coffee. In the adjoining, Russia, Yamata, Swaju. And she's one woman, she didn't talk about woman. Oh, you're simple, okay, great, why you're. You don't get me for soon, she's a week here, tell you what they want to most on your way. You want me that, or a rich, you pay it all pussy, and a rich. Put it about the luck, and the man came in. Any customer, it was in a room. Satan is in your baby, I'm your neighbor. What's a room? Oh, but to die in your room. What passed through sickness last year, January, so was ending of January to February. And me no. I didn't know what you're saying. Can you live by him? No one. If you were there, we were there. My husband was running year and year. Where all my yoga will Savanjani, but I always made mention of a statement, money, she told him to see him of way. Let me tell you something. Moses is a person 27 years, you think. But you open me in this sub, let me just say it out. See me, but so. Until my son, yeah. Don't, nigga, I'm missing my 30 years, until you're about some, I will be, oh, yeah, keep your mom to talk. She wants to say, I can't even want to put him, you'll see, like, you're more, eh, you're right, you're right, you're for me. Emiti mo nso lo fun iku ni level ti mo wa gba yen pe je ki nku ma tun won pe mo si ni fi okunrin yi elomi a ma gba ile mi ki lo je ki ma so gbogbo ile ni pe oju mi ti ri o awon odo mi wa ti mo ti pe won ti mo ti share past mi pelu won sugbon won wo pe awon na fe towo se de ri se ba ni ke towo ohun kan sate wi pe o ri ofe ti ta ye ri gba ke nde le ma ri gba mi o pa yan mi emi o ki se pe mo pa eyan bo mo wi pe mo se awon kan si mo mo pe mo se o ti o won si o bi ko won si egbo ko won si aburo omo gidi ni won ri mi si nigba yen mo tun pe wi pe mo ti mo ona imole o ni o je ki oju ti mi lati so ti ba wa so fun e to ba gbo to ba wo pe to ba ti ti ara e sile fun okunrin ori e wo ni pe is left to you. But I believe one thing, my soul, daughter, but I can't be so. You can see me tomorrow, my Kimmy. She won't worry, I'm back, oh God. Because I'm not only making my soul, to the young man, she told you, you know, you have shoot away. What's it like for ya? What's it like for ya? I know the body. Who wanted that? So I know about what we're doing. She may not have to shake. And you know, the everything is so lady, one of her shady. Oh, she'll come on, lady, Mujer. O se se ko ma le di iwo yi next year aja fit me ba so ja de si oleti mi o ken church so ni mo wo pe ohun ti emi na ro npa yin ti mi o fi gbo ti mo fi yo se o sha ni kankan to sise labenu sugbon mi o re na so fun mi emi wa so fun nsin pe o ti gbo aja ko sise le lori ki akoko yi to lo o wo mo lati de se ni to to sebi nitori ogo ti omo ri ni nitori ogo ni esu se pe ogun wa ogun yen wa o ogun yen wa in fact ogun yen ko o po mi ba ma ti mo christ rara ko ti gba ebe mi o lo je ki ma ro nigba mi wi pe olorun si ni mi lo ninu aye ma na mi le gba ki n to mo ese olohun o po won omo ni o gbodo gbese laaye ati leyin re lomo wa
Thank you.
mímú kí mọ́ bá ṣubú. Ọgbẹ́ mi ẹ̀ṣẹ̀ kó máa gbé mi lọ. Dì mímú kí mọ́ bá ṣubú. Ọgbẹ́ mi ẹ̀ṣẹ̀ kó máa gbé mi lọ. Fọ́mi lọ́kùn àtagbára o. Ẹ̀ṣẹ̀ máa bòbò jẹ́ mọ́ orí ọ̀fẹ́ o. Ṣé tó bá ti wá kúta ló fẹ́ ná owó tó ń sọ yìí? Owó tó ti torí ẹ̀ ta ògo ẹ̀ fún ènìyàn fún ọkùnrin tí ò ní ògo bíi tiẹ̀. Owó tó ti torí ẹ̀ ta ògo yẹn fún ẹ̀ ló ná fún ẹ̀. Ìwọ ọkùnrin náà tó wò ó pé owó tó nílò kò tètè dé, o fẹ́ ṣeṣẹ́ yàwùyàwù kó lè fi mix ẹ̀. Àánú ẹ ṣe mí. Mi ò fẹ́ lè sọ wípé mo pé o, mi fẹ́ lè sọ wípé ẹni pípẹ́ kan ò sí orí ọ̀fẹ́ ní gbogbo wa rí gbà. Ṣùgbọ́n á dáa kó tó pẹ́ kí ọjọ́ tó lọ kó tó léètì. Àtọmọdé àti àgbà ìwọ tó bá mọ̀ wípé o ṣì ń ṣe o ṣì ń yọ ṣe. Tí àwọn ènìyàn náà sọ nípa ẹ pé ìwà ẹ dáa ṣùgbọ́n tó burú ní kọ̀rọ̀, á dáa kó yé padà. Baby.
Oh, no, me, I don't know.